bàbá mi gbẹ́rù mi ò bàbá. Excuse me, guys. Would you like to buy? Bàbá mi gbẹ́rù mi dórí. Má ṣe dá mi dá bùkátà mi o. Jésù ọba yìí o. Ẹrù ayé mi tó wọ bí iná. Bàbá mi gbé. Ìṣòro ayé mi tó ń bà mí lẹ́rù. Jésù wà fòpin sí. Sátánì ló dínkù ìta o. Ló ti búta sẹ̀rù ẹni tó fúyẹ́. Jésù Kristi nìkan ló bá ní ṣe o. Tó ń bá ní gbẹ́rù tó wúwo. Wá sọ̀bànú jẹ́mi dayọ̀ o. Má má jẹ́ ń dèrò ẹ̀yìn Olúwa. Òbí tẹ́rì kò yínú ayé mi. Bàbá wo wọn palẹ̀ o. Àti mọ̀nà ìdáláyé o. Má ṣùgbọ́n fólúwa o. Olúwa bá ti mẹ́ta mọ̀nà. Ìbànújẹ́ má ti parí pátápátá. Bàbá mi gbẹ́rù mi bàbá. Bàbá mi gbẹ́rù mi lórí jájọ́pá. Má ṣe dá mi dá bùkátà mi o. Jésù ọba yìí o. Bàbá tó bá lè pẹ́ kó tó ṣe ìyanu. Ayé á bèrè pọ̀ Ọlọ́run mi dá. Ó mọ̀ pé síyàn ńlá bá gbé ní sọlẹ̀ kékeré máa ń gbé yẹ̀. Síyàn ńlá bá ti gbé ní sọlẹ̀ ó di kẹ́hìn tó tó ẹ kó máa ṣẹnu yánkanyànkan sí ẹ. Nígbà tó yẹ pé ó ti rí ẹ pé o wà disadvantage. Ṣé o mọ̀ pé àwọn èèyàn máa ń take advantage yẹn? Tó bá ti lè lọ bá wọn fún help. Tó ti rí pé àwọn wà ní kàwọ́ àwọn. Wọ́n á bẹ̀ sí treat ẹ anyhow. Wọ́n á bẹ̀ sí maltreat ẹ. Sọ pé Olúwa kọ́ tí máa fi wojú ẹnikẹ́ni láyé má jẹ́ dé bá mi. It's always better to depend on God. The moment you depend on people, they will mess you up. Wọ́n á máa treat you like a trash, talk to you anyhow, just simply because o wá bá wọn fún help. Ṣùgbọ́n tọ́lọ́run bá dá ẹ tó bá daṣọ àṣírí bò ẹ̀ tí wọn náà rí jájẹ láyé ara ẹ̀ tó ń wojú ẹnikẹ́ni ó mọ̀ pé fọkànbalẹ̀ gidi ni. Sọ pé Olúwa bá mi gbẹ́rù ayé mi níbi tó wúwo, bá mi sọ́ di fúfúyẹ́. Ó ní ẹ wá sọ́dọ̀ mi gbogbo ọkàn tí ń ṣiṣẹ́ tí a jẹ́ ìwé lérò. Ó lè mí ọ́fíìsì mi fún ọkọ̀ yìí. Ó ní àjàgà mi rọrùn ẹrù ló fúyẹ́. Sọ pé Olúwa gbogbo ẹrù sí ayé dìrò mi Olúwa gbé kúrò lórí mi. Olúwa gbé kúrò lórí mi. Ọkọ̀ pé igi tí bàbá mi lọ́rùn bá gbé fífà tó láfàtì. Akọ́pẹ́ àti bí àkéwé gbogbo igi náà. Gbogbo igi tí ò bá ṣe èso rere, a ó ké lulẹ̀. A ó wọ̀gì sínú iná. Sọ pé Olúwa gbogbo igi tí ò ṣe èso rere, gbogbo ohun tí ìwọ Ọlọ́run gbìn sínú ayé mi tí àwọn ẹni bíi ti Olúwa fà á tó kó dáná sí. Irúgbìn oṣó, irúgbìn àjẹ́, irúgbìn èmèrè, irúgbìn ẹlẹ́yẹ, irúgbìn lẹ́bọ̀ lóògùn, irúgbìn àwọn ìkànnú ayé mi inú mi ara inú iṣan ní ògùnkùn látòrí dàtẹ̀lẹsẹ̀ Olúwa fà á tó. Gbogbo tí ó ṣe àìní ayé mi Olúwa bá pàdé. Jẹ́ kí n ní tó kí n níṣẹ́ kó lòun fún ní agbára láti ní ọ̀rọ̀. Sọ pé Olúwa fún mi ní agbára láti ní ọ̀rọ̀. Fún mi ní ọ̀rọ̀ tó pamọ́ níbi ìkọ̀kọ̀. Ọ̀rọ̀ tó pamọ́ níbi ìkọ̀kọ̀ Olúwa fi fún mi ní ọ̀sẹ̀ tútù yìí. Owó tí màá ṣe tí màá là láyé Olúwa gbé ọwọ́ mi lé. Iṣẹ́ tí yàn ṣe tí ń là láyé tí ń tó títún ṣẹ́kù tí sọ ni di ọlọ́rọ̀ tabua Olúwa gbé ọwọ́ mi lé. Bẹ́ẹ̀ ni tìmí sínú ibú agbamire ní ọ̀sẹ̀ tuntun yìí. Jẹ́ bólóore pàdé kí n bá láàánú pàdé. Olórin ẹni gbólóore dìde fún mi bàbá. Bá láàánú dìde fún mi o. Kémi wo wájú kí n rọ́lóore, kí n wẹ̀yìn wo kí n rọ́lóore. Àtọ́tún àtòsì kémi kó bá láàánú pàdé. Gbólóore dìde fún mi o. Àwọn kan wà tí kò tí bá wọn pàdé ní ìrìnàjò ayé ẹ̀dẹ̀ yìí padà sí mi. Divine connection náà. Àwọn destiny helpers, àwọn abánirìn tí ó yẹ pé ẹrù máa fúyẹ́. Àwọn abánirìn fi ọ̀nà hàn ní àwọn tí ó ti mọ̀nà tó máa fi yàn mọ̀nà. Sọ pé Olúwa náà ṣe tuntun. Àwọn tó ti mọ̀nà tó máa fọ̀nà Olúwa jẹ́ kí n bá wọn pàdé. So mí pọ̀ mọ́ wọn bí kí n sọ wà ní àgbáyé. Olórí àyànmọ́ mi. Àwọn tí ń fọ̀nà hàn ní láyé. Àwọn tó ti gòkè tó máa fà mí gòkè. Àwọn tó ti mọ̀nà tó máa fọ̀nà hàn mí. Àwọn tó fẹ́ lò láti mú mi lọ sí ibi gíga láyé jẹ́ n pàdé wọn náà ṣe tuntun. Olóore kan tó ju ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹgbẹ̀rún olóore lọ. Àwọn tó fẹ́ lò bí àtẹ̀gùn fún mi láti débi gíga láyé tó ṣètò fún mi. Olúwa gbé mi pàdé wọn nínú ọ̀sẹ̀ ìjẹ́ ká rìnrìn pàdé kán rí mi kán dá mi mọ̀ kémi náà rí wọn kí n dá wọn mọ̀ lórúkọ Jésù. Sọ pé Olúwa fi mí mọ̀nà. Bàbá tọ́ mi sọ́nà o. Tìmọ́lẹ̀ sọ́nà mi o. Torí pé òkùnkùn láyé. Bàbá mímọ́ ẹlẹ́rù mi. Máma jẹ́ ń tẹ́. Ọba ìyanu nínú ọ̀sẹ̀ tuntun. Fi mí mọ̀nà Olúwa tọ́ mi sọ́nà. Darí mi síbi tí ire mi gbé wà. Darí mi síbi tí àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ mi gbé wà. Tọ́ ìṣiṣẹ́ mi. Ó ní pé Ọlọ́run máa ń tọ́ ìṣiṣẹ́ àwọn olódodo. Bẹ́ẹ̀ ni. Tìmọ́lẹ̀ sọ́nà mi Olúwa. Bàbá mímọ́ ẹlẹ́rù mi o. Máma jẹ́ ń tẹ́. Nínú ọ̀sẹ̀ tuntun Ọlọ́run máa darí èmi àti ẹ síbi tí ire wa gbé wà. Bẹ́ẹ̀ ni ó máa pín wa níyà pẹ̀lú àwọn abánirè dẹrù ògóòrùn. Àwọn tí ń bánirè tí ń torí ayé ẹni kò. Olúwa máa pín wa níyà. A wá darí àwọn èèyàn rere sínú ayé mi àti èmi àti òní dáyé gbé. Sọ pé Olúwa má jẹ́ dáyé gbé. Nú àwọn èèyàn rere tì mí.
nǹkan tó ṣe jẹ́ káyé mi àti ẹ wà ní ojú kan ni pé àláwọn èèyàn gidi, àwọn tó yí wa ká, àwọn ọ̀tá tó farahàn bí ọ̀rẹ́ ni wọ́n, àwọn àwọn orogún ògo, àwọn onílara ló yí wa ká. Sọ pé Olúwa, àwọn èèyàn gidi, Olúwa darí wọn sínú ayé mi lọ́sẹ̀ yìí. Olúwa mú mi kúrò láàrin àwọn èèyàn lásán, mú mi lọ sáàrin àwọn èèyàn pàtàkì ní àgbáyé, mú mi kúrò ní ilẹ̀ pẹ̀pẹ̀, gbé mi lọ sókè. Ó ní ó gbé tálíkà látòrí àpò, ó mú jókòó pẹ̀lú ọmọ aládé. Ó ní ìgbéga tó ti ìlà oòrùn wa kò tí ì wọ̀ wá, ṣùgbọ́n tí owó Olúwa ó ló fà ó rẹ̀ kan sílẹ̀, ó gbé kan sókè. Sọ pé Olúwa gbé mi sókè ní àkókò yìí, jẹ́ kó hùn ọ́ nínú àánú rẹ láti fa orí mi sókè. Ó ní ẹni yọrí mi, fa mi lórí sókè láàrin àgbà láàrin ara, fa mi lórí sókè o láàrin ọgbà láàrin ara, káráyé lè mọ̀ pé o mo lólùgbàlà ọba tó ga. Ọlọ́run máa fi ayé mi àti ẹ pàtẹ ògo ńlá nínú ìran yìí. Ó máa fi ayé mi àti ayé tiwọ tó ń gbọ́ mi tó ń wò mí, ó máa fi polongo ògo rẹ̀, á fi sọ bóun ṣe tó, á fi sọ bí agbára ẹ̀ ṣe tó. Èmi àti ẹ máa jìfà ojú rere àánú, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run máa fi àánú wá èmi àti ẹ rí, á mú wa kúrò ní àárín àwọn olófo, á mú wa lọ sínú àwọn ológo, á mú wa akọrúkọ wa sínú ìwé àwọn aláṣeyọrí láyé. Orí èmi àti ẹ máa kọ̀kẹ́, á máa débi gíga, á máa tẹ́gbẹ́, á máa jẹgbẹ́ lọ, á máa di pàtàkì, á máa di ìlúmọ̀ọ́ká, á máa di ògo àgbáyé, máa sọ pàmì lórúkọ Jésù. Ohun rere gbogbo tó ń ṣe rí ní ìran èmi àti ẹ máa ṣe. Ògo tó ń lò rí ní ìran tí èmi àti ẹ gbà wáyé, àwa máa rí lò. Sọ pé màá rí lò, màá ráàánú gbà, tèmi á ṣe é ṣe. Bá ṣe wí ẹ bó ṣe máa ṣẹ nìyẹn, kò dẹ̀ ní yípadà. Ní orúkọ Jésù Kristi ní a gbọ́ àdúrà. Àmín.